A fẹ́ mú wá fún wa ní ọjọ́ tòní nípa ẹ̀kọ́ èdè Yorùbá. Òun náà ni àmì ohùn. Àmì ohùn náà la fẹ́ kọ́ nípa rẹ̀. Tí ẹ bá wò ó, ẹ rí àwọn arákùnrin wa méjì tí ẹ̀ ń wò ní ojú amóhùnmáwòrán yìí. A ó fẹ́ kí ẹnì kọ̀ọ̀kan wọn kí wọ́n dá orúkọ wọn fún wa, fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá nínú ilé jákèjádò àgbáyé. Ṣùgbọ́n kí á tó lọ síbi agbọn orúkọ dídá yìí, a fẹ́ sọ̀rọ̀ nípa àmì ohùn, díẹ̀ nípa àmì ohùn. Àmì ohùn tí a ní náà ni mẹ́ta, náà ni àmì ohùn tí a ní. A ní àmì ohùn tó jẹ́ pé dò, a sì ní re, a sì ní mí. Àmì ohùn tí a ní yìí, èyí tí ó jẹ́ àmì dò, ó jẹ́ àmì ìsàlẹ̀. Bákan náà, èyí tí ó jẹ́ àmì re, ó jẹ́ àmì àárín. Èyí tí ó jẹ́ àmì mí, òun ló jẹ́ àmì òkè. Àwọn àmì mẹ́tẹ̀ẹ̀ta yìí ó ṣe pàtàkì fún àwa ọmọ kóòtù òjíire nígbà tí a bá ń kọ́ ẹ̀kọ́ nípa èdè Yorùbá. Eléyìí yóò lè mú kí Yorùbá kó dùn ún gbọ́ létí àti kó sì dùn ún kà dáadáa fún wa pèrègèdè. A ò ní dènà pẹnu ní irú àkókò yìí. Ẹ jẹ́ lọ sí agbọnmi ibi tí a fẹ́ lọ nítorí àwọn àlejò wa méjèèjì tí ẹ̀ ń wò yìí, wọ́n fẹ́ sọ fún wa nípa àmì. Wọ́n fẹ́ sọ fún wa nípa àmì, pàápàá jùlọ nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní mú nọ́mbà tí a sì ń pe àwọn ọ̀rọ̀ tí ó wà nínú nọ́mbà tí wọ́n bá mú. Wọ́n sì bá wa yán àwọn ọ̀rọ̀ wọ̀nyí pẹ̀lú àmì ohùn tí yóò sì já gerege. Ìdí nìyí tí a fi ní kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa kí ẹ bá wa farabalẹ̀ láti wo fọ́nrán yìí. Bí ẹ bá sì ti ń wo fọ́nrán yìí, ẹ bá wa farabalẹ̀ kí ẹ bá wa pín fọ́nrán yìí, kí ẹ bá wa pín sí gbogbo agbọ̀nbí tí ó yẹ kó dé pátápátá gbogbo. Tó láì dènà pẹ̀lú, gẹ́gẹ́ bí mo ti sọ fún wa pé àwọn àlejò wa méjèèjì wọ́n dá orúkọ wọn fún wa ní inú ilé. Lápá àlàáfíà níbí, ẹ̀yin àlejò wa, ẹ bá wa dárúkọ yín. Orúkọ mi ni Fádáhùnsí Joshua Olúwatìmílẹ́yìn ní ìlú Iléṣà. Àlejò wa kejì tó wà ní apá ọwọ́ ọ̀tún mi níbí, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tó ń wò wá nínú ilé. Orúkọ tèmi ni Adélékè Samson Àtàndá láti ìlú Ṣakí. Tó, a kí àwọn àlejò wa pátápátá, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Bàbá wa láti ìlú Iléṣà, Fádáhùnsí Joshua, mo kí yín púpọ̀. Ẹ kú ìrìn láti ìlú Iléṣà wá sí orí agbágbé ní ìkànnì Àṣàbàrí Entertainment. Mo kí yín púpọ̀, ẹ kú ìrìn náà. Bákan náà, mo kí bàbá wa àlejò wa tí àwọn náà jẹ́ Adélékè Àtàndá Samson, tí wọ́n jẹ́ ọmọ bíbí ìlú Ṣakí, ilé Ògún Ọ̀rọ̀kin, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàbá. Múra tán? Bẹ́ẹ̀ni. Ẹ ti múra tán? Bẹ́ẹ̀ni. Láti ilé náà lẹ ti kó àwọn ọpọlọ wá, lẹ ti kó làákàyè wá. Bẹ́ẹ̀ni. Tó, láì dènà pẹnu, ẹ jẹ́ ṣe báyìí ó lè bá a rí bó ṣe yẹ kó rí. Mo mọ̀ pé bàbá wa láti ìlú Iléṣà, ẹ mọ àmì ohùn dáadáa, ẹ mọ̀ nípa àmì ohùn dáadáa. Bákan náà sì ni bàbá wa láti ìlú Ṣakí, ẹ̀yin náà mọ̀ nípa àmì ohùn dáadáa. Bẹ́ẹ̀ni. Ọ̀dà, ẹ jẹ́ á lọ báyìí ká lè mọ̀ pé bóyá lóòótọ́ àti lódodo náà ni a mọ̀ nípa àmì ohùn tí ó jẹ́ àmì ohùn Yorùbá tí a máa ń fi sórí ọ̀rọ̀ nígbà tí a bá kọ ọ̀rọ̀ sílẹ̀. Gẹ́gẹ́ bí ìpele àkọ́kọ́ tí a kọ́ mẹ́nubà láti ìlú Iléṣà, ìyẹn bàbá wa Fádáhùnsí, ọ̀dọ̀ yín náà la ó ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ẹ dákun bàbá wa láti ìlú Iléṣà, ẹ bá wa fi àmì sí òǹkà Yorùbá. Dòdòdòdò redòmí. Òǹkà Yorùbá náà ni bàbá wa láti ìlú Iléṣà náà ni wọ́n fi àmì sí yìí. Ẹ̀yin wa tẹ̀ ń wà nínú ilé, ìmọ̀ bá wa kọ sílẹ̀ bóyá lóòótọ́ àbí lódodo, bóyá bẹ́ẹ̀ náà lórí àbí bẹ́ẹ̀ kọ́. Ẹ jẹ́ á lọ sí apá kejì tó jẹ́ ti bàbá wa láti ìlú Ṣakí. Àlejò wa láti ìlú Ṣakí,
ẹ bá wa fi àmì sí ìsọdi púpọ̀. do re mi mi do. Ìsọdi púpọ̀. Do re mi mi do. Mo rò pé gbogbo wa la gbọ́ bí wọ́n ṣe pè do re mi mi do náà ni àmì tó wà lórí ìsọdi púpọ̀. Ọ̀dà ẹ já tẹ̀síwájú. Bàbá wa láti ìlú Iléṣà, ìyẹn àlejò wa láti ìlú Iléṣà, ẹ bá wa fi àmì sí ọgọ́jọ. Re mi re. Ọgọ́jọ. Re mi re. Ó ní ọgọ́jọ re mi re. Re mi re náà ni àmì tó wà lórí ọgọ́jọ. Fún àǹfààní àwa tí a ò mọ̀ nípa àmì náà ni àwọn bàbá wa ń sọ fún wa yìí. Re mi re náà ni àmì tó wà lórí ọgọ́jọ. Ọ̀dà ẹ já lọ sí apá ọwọ́ ọ̀tún láti ìlú Ṣakí. Bàbá wa láti ìlú Ṣakí, ẹ bá wa fi àmì sí ìlànà ogún. Do re mi. Ìlànà ogún. Do re mi. Tó ní ẹ̀lẹ́gbọ́ yìí o, ẹ̀yin ìyẹn wa, nígbà tí a bá fẹ́ fi àmì sí ìlànà ogún, ẹ rí i pé yóò dùn ún pè létí, yóò sì dùn ún gbọ́. Ìlànà ogún ó jẹ́ do re mi, òun ni àmì tó wà lórí ìlànà ogún. Ó dà bàbá wa láti ìlú Iléṣà, ẹ bá wa fi àmì sí láyé àtijọ́. Tó nígbà tí bàbá wa náà sì ṣẹ̀mímì tí wọ́n ń gbẹ̀mímì lórí láyé àtijọ́, ẹ jẹ́ á fò fẹ̀rẹ̀ sí ọ̀dọ̀ bàbá wa láti ìlú Ṣakí. Ìlú Ṣakí náà la tún padà sí báyìí. Tó ẹ̀yin ìyẹn wa, ẹ dákun bẹ́ẹ̀ ṣe ń wo ètò yìí, ẹ mọ bá wa fún àwọn méjèèjì, ẹ bá wa fún wọn ní àmì máàkì bí wọ́n ṣe ń gbà á sí, ẹ bá wa fún wọn lámì máàkì. Ẹni tí àmì máàkì yẹ àbí ẹni tí ó sì kù díẹ̀ fún kàtó, ẹ bá wa fún wọn ní àmì máàkì yìí. Tó ẹ já lọ sí ìlú Ṣakí, ẹ bá wa fi àmì sí nínú ẹ̀kọ́ Yorùbá titun. Mímí do mi re do mi re re. Ẹ gbọ́ nǹkan tí mo pè dáadáa o. Nínú ẹ̀kọ́ Yorùbá titun. Mímí do mi re do mi re re. Ẹ gbọ́ nǹkan tí wọ́n pè ẹ̀yin ni wa. Mímí do mi re re. Ó fi hàn pé nínú ẹ̀kọ́ Yorùbá titun, òun náà ni àmì orí rẹ̀ ni mímí do mi re re. Àbẹ́ẹ̀kọ́ lẹ pè é ní sà? Bẹ́ẹ̀ ni sà. Ẹ já lọ sí apá Iléṣà padà. Bàbá wa láti ìlú Iléṣà, ẹ bá wa fi àmì sí ògògún. Rere mi. Ògògún. Rere mi. Tó ẹ tún gbọ́ ò, wọ́n ní ògògún rere mi náà ni àmì tó wà lórí ògògún. Tó láti ìlú Ṣakí padà, ẹ já padà sọ́dọ̀ Ṣakí. Ṣakí, ẹ bá wa fi àmì sí ọ̀pọ̀lọpọ̀ ìlú Yorùbá. Do mi re do mi. Ọ̀pọ̀lọpọ̀ ìlú Yorùbá. Do mi re do mi. Do mi re do mi. Òun náà ni àmì tó wà lórí ọ̀pọ̀lọpọ̀ ìlú Yorùbá. Tó ẹ já lọ sí ìlú Iléṣà padà. Ìlú Iléṣà, ẹ bá wa fi àmì sí Ìgè. Do. Ìgè. Do. Tó ẹ̀yin tí ẹ̀ ń jẹ́ Ìgè, ṣé ẹ gbọ́ wọ́n ní dòdò náà ni àmì tó wà lórí orúkọ yìí hùn. Ẹ̀yin tẹ̀ ń jẹ́ Ìgè, gbogbo ẹ̀yin Ìgè, ó fi hàn pé dòdò náà ni orúkọ yín. Dòdò tí à ń jẹ, tí à ń fi ọ̀gẹ̀dẹ̀ jẹ, àbí òun náà kọ́ níbí, àbí òun kọ́ olóòtú? Bẹ́ẹ̀ ni. Dòdò náà ni àmì tó wà lórí Ìgè. Ó dà ẹ já lọ sí agbọn Ṣakí padà. Agbọn Ṣakí láyé àtijọ́, ẹ bá wa fàmì sí i. Mímí do mímí. Mímí do mímí, òun ni àmì tó wà lórí láyé àtijọ́. Tó ẹ ṣé púpọ̀, a ò ní dènà pẹ̀lú lákòókò tí a wà yìí, a ò ní gbára wa lákòókò. Nígbà tí a máa fi eléyìí, a máa fi ṣe ìlọ. Màá fẹ́ kí bàbá wa láti ìlú Iléṣà, wọ́n bá wa fi àmì sórí oríkì orúkọ. Oríkì orúkọ.
nígbà tí bàbá wa láti ìlú Iléṣà tí wọ́n sì ń ronú sí eléyìí nígbà tí a pè bàbá wa láti ìlú Ṣakí, ẹ bá wa fi àmì sí oríkì orúkọ. Rèmídò rèmíre. Rèmídò rèmíre, òun ni àmì tó wà lórí oríkì orúkọ. tó ẹ wá jẹ́ á lọ sí agbọn bí tá ò fi dágbére fún gbogbo ilé. ọgọ́jọ òǹkà kan ló ń jẹ́ ọgọ́jọ nínú òǹkà ilẹ̀ Yorùbá. ọgọ́jọ yìí tá a bá wá fẹ́ pè é ní èdè tó jẹ́ ti òyìnbó, ní òǹkà tòyìnbó ọgọ́jọ. Bàbá wa láti ìlú Iléṣà, kí ni òǹkà yìí ní èdè òyìnbó? 160. 160. Ǹjẹ́ bẹ́ẹ̀ ni bàbá wa láti ìlú Ṣakí? Bẹ́ẹ̀ ni. 160 ni ọgọ́jọ ní Yorùbá. Bẹ́ẹ̀ ni. Gbogbo àwa tí a jẹ́ akẹ́kọ̀ọ́ tí a wà káàkiri àgbáláyé náà wọ́n sọ fún wa yìí pé 160 náà ni à ń pè ní ọgọ́jọ, tí àmì orí ọgọ́jọ náà sì jẹ́ rèmíre, náà ni àmì orí rẹ̀ jẹ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá jákèjádò àgbáyé níbikíbi tí oníkálukú wa ti ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti máa wò wá. Màá fẹ́ kí àwọn àlejò wa kí wọ́n tún dárúkọ wọn lẹ́ẹ̀kan sí kí a tó máa fi ibi báyìí ṣèlọ. Láti ìlú Iléṣà, ẹ bá wa dárúkọ yín. Orúkọ mi ni Fádáhùnsí Joshua Olúwatìmílẹ́yìn. Láti ìlú wo? Láti ìlú Iléṣà. Lágbọn kejì. Orúkọ tèmi ni Adélékè Samson Àtàndá láti ìlú Ṣakí. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń wà nínú ilé, ẹ ṣé púpọ̀. A ó tún máa fi bíbà yìí, a ó máa fi ṣe lọ. Bó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀, a ó tún mú ètò yìí wá sétí ìgbọ́ wa. Sábàrí Entertainment kò kì í pé ó dìgbà.